Hello. Ṣé wàá pa? Ó ní ọkọ mi ṣàlàáfíà ni. Mọ́mì nǹkan kan máa ṣẹlẹ̀ mà ní. Kí ló ṣẹlẹ̀? Ọ̀gá mi Dayọ̀, ó máa wò sùsù wọ́n fún mi ní 100,000. 100,000. Wọ́n fún mi ní 100,000. Jọ iṣẹ́ kí ló ṣe fún? Mi ṣe kankan fún wọn. Bóyá torí ọmọ wọn ṣe birthday lẹ́ni. Ó kàn dá àṣẹ 100,000. Ọmọ Desmond ṣe birthday lẹ́ni tí mo fẹ́ lọ síbẹ̀ láti lọ kí pé happy birthday to you Desmond, long life and prosperity. Ìgbà ọdún kan ni nínú owó nínú ayọ̀ nínú àìkú balẹ̀ ló máa ti ṣe. Ìwòye ọdún tó ń bọ̀ Amẹ́ríkà ló máa ti ṣe. Nínú owó ńláńlá gbogbo àwọn tó ní kí n kí ẹ pọ̀ ọmọ sí ẹ náà ní kí n kí ẹ dáadé náà ní kí n kí ẹ àgbà bàbà sísá Àlímọ̀ náà ní kí n kí ẹ Ibrahim náà ní kí n kí ẹ. Wọ́n ní kí n sọ fún Desmond àbúrò wípé nínú owó nínú àìkú balẹ̀ ọ̀rọ̀ ló máa ti ṣe. Happy birthday to you, long life and prosperity. Ó dáa kéèyàn máa wá rè kéèyàn jọ máa lálùbáríkà. Èmi náà mọ̀ pé ó dáa kéèyàn máa ṣe ọmọ dáadáa. Ó wá mọ nǹkan má náwó nìyẹn nàkúnà o. 100,000 tí wọ́n fún mi ẹ̀ mọ́ òbí àkì náà ni. Ṣàrà tọ́jú ẹ̀ ó máa wúlò fún ẹ. Ó máa wúlò fún mi. Èmi ti gbàgbé èmi rò bí àkì fi ṣe enjoyment ni. Ibo lẹ́yìn wá ń lọ báyìí sìn. Èmi fẹ́ sáré jọ́dọ̀ ya bí n pé ni. Ẹ má pẹ́ o torí tẹ́ ẹ bá pẹ́ ráìsì tí Desmond bá gbé fún mi èmi nìkan máa dá jẹ́kẹ́ tó dé o. Inú rá mi ní pẹ́ wọlé. Ẹ bá mi kí ìyá ẹ̀ ẹni kan fún yín gálà àti Pepsi kan máa fi ṣe é lálejò. Okay, no problem.